Happy birthday to you, oh. Long life and prosperity. Happy birthday to you, oh. Long life and prosperity. Ẹ̀gbọ́n náà, ta ló ṣe ayọ̀ orí kádùn lónìí o? Ta ló ṣe ayọ̀ ọjọ́ ìbí lónìí? Ta ló lè kàn sí? Ẹ jẹ́ kó máa yé wa wípé Òkúnlọ́lá Ọmọwùmí Comfort aya Peter ṣé bóun ni mò ń wí ó lé lọ́dún kan sí. Ilé tó wálé lónìí kó lé sówó. Òkúnlọ́lá Ọmọwùmí Comfort kó lé sínú ọlá kó lé sínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ o ò ní kánjú kó o tó lọ láyé o ò sì ní fàìsàn ló gbà. Ọdọọdún bẹ́ẹ̀ là ń rórógbó ọdọọdún bẹ́ẹ̀ là ń ráwùsà ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ tọdún bá lé pèrègùn amẹ́wà tuntun wálé ayé bó o ṣe sọdún yìí kó o ṣe mí nínú owó kó o bá wọn ṣe nínú ọlá kó o ṣe nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ lágbẹ́ Elédùmarè ikọ̀ ọdún ìṣẹ́jú kan ni Òkúnlọ́lá Ọmọwùmí Comfort. Àtọ́ba tẹ́lẹ̀ Táíwò ló ní máa kí ọ ó ní máa kí ọ wípé ojú orógbó lónìí kó o gbó láyé ó ní ó ti já àwùsá lónìí kíkú yọ kó sá lágbá Elédùmarè ọba mi ìgbọ̀dún ìṣẹ́jú kan ni kó máa rí bẹ́ẹ̀. Jẹ́ wá kí ọ bí ológun ẹrú Òkúnlọ́lá Ọmọwùmí Comfort jẹ́ kí n kì ọ bí oníwọ̀fà ọgbọ̀n. Àtọ́ba tẹ́lẹ̀ Táíwò ó ní kí n kì ọ bí ẹni tó níran torí ẹni tó lórúkọ kì í bá wọn sunkún Oriki. Ìwọ lọmọ ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà àmọ́jọ́ ọlálọ́mí ọmọ abíṣú dára padà tí ń yọ olóko lẹ́nu. Àṣàyímòrò àṣàyímọ̀kín tí ń dorí ọ̀gbàkodò nílé ọlálọ́mí. Ọ̀kan ní mẹ́rin ńlá pé wọ́n dòkun kò lè dòkun. Ọ̀kan ní mágùtàn wá pé wọ́n dọ̀sà kò lè dọ̀sà. Ọ̀kan wá ní mú màálù gbọ̀gọ̀dọ̀ wá o pé wọ́n dagún lọ́fà nínú ọlálọ́mí. Ọmọ òjùgbá ńlá tí ń fi kú laro ọ̀pàkà lóhun pààlà. Èyí tí ó pàkà pópó kò ní jẹ́ dìmú mo ṣẹjẹ mu kẹrin kése. Mo wá fẹ̀yìn ṣàwòrán alẹ́ lọ́fà. Ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ. Ìjàkẹ́ tí wọ́n jà nínú ọlálọ́mí. Ó ṣojú ebè ó ṣojú poro nínú oko ìbá ṣojú olóko ìbá làwọn igúnnugún mo rí mo dásà kẹrù àkàlà mo rí mo dásà kẹǹgbẹ̀kù ìyẹ̀rú ọ̀kín mo rí mo dásà là ń lọ́wọ́ ẹ sì rọ́lá là mí tẹ́ ẹ bá là mí títí ẹ má má jẹ́ kẹ́ abẹ́gbinlẹ̀ lápá mi nílé Ọlálọ́mí ọmọ àbíṣùjó kan nínú oko ìjàkadì lóru ó tọ̀fà. Ìgbọ̀dún ìṣẹ́jú kan ni happy birthday to you Òkúnlọ́lá Ọmọwùmí Comfort long life and prosperity.